ki n ka bo si abala iroyin lerefe latori ero ayelujara root olajide ni oruko temi ni number elekini awon ajo tin ri si eto oro aje agbegbe awon orilede apa iwo orin ile adulawo iyen ecowas ni ile ejo olododo ti ri ninu iwadi wipe ijoba orilede nigeria je bi itako eto omo niyan ninu isakoso won ni bi ife onu won hensas ti o waye ni osu kewa odun 2020 ile ejo si ti pase fun ijoba orilede nigeria lati san milionu meji naira fun enikokan ti oro na kan ti oruko re si jade ninu igbejo na oro yi ni awon eniyan tin fi erongba won si lori itakun ayelujara titi di asiko yi ni number elekeji lanu ode oni ni ile ejo giga ti ro ijoba apapo lati san owo fun ijoba ibile lai ni owo ijoba ipinle ninu adajo emmanuel agim ni o seto ejo na ti o si wipe ijoba ipinle ti ma nsi ijoba lo ti won si fi eto ijoba ibile dun won nipa kiko owo ti o to si won je o tesiwaju wipe ijoba ipinle ko ni eto bi o ti wu ki o mo lati toju tabi se akoso owo ijoba ibile lorilede nigeria oro yi ni awon eniyan tin fi dunun won si lori itakun ayelujara titi di asiko yi ni number eleketa ajo osise ko yinu pada lori iye owo osu osise ti o kere julo lorilede nigeria leyin pade are orilede pelu are ajo osise enijo ajairo ati awon olori awon osise miran are bola ahmed tinubu ti bere fun asiko die si lati fi enu ko pelu awon alakoso ti oro na kan gbongbon lori oro owo osu na ajairo wipe ipade na ki se lati duna owo na sugbon lati ni asoye po lasan ni oro yi ni awon eniyan tin fi erongba won si lori itakun ayelujara titi di asiko yi ni number elekerin ijoba ipinle eko ti kede eto lati ti ona ti o gba agbegbe osborn foshore estate phase 1 si ona adeniji lati le se atunse si ona na ti won si ro awon awako lati gba ona miran fun asiko ti won yo ti ona na komisona fun irin ajo eni oluwa seun osiyemi ni o so eleyi di mimo ninu atejade ti o ti wipe won yo ti ona na ni ago meji la oru ojo satide si ago marun idaji ojo aje oro yi ni awon eniyan tin fi erongba won si lori itakun ayelujara titi di asiko yi ni number elekarun awon osise ijoba ipinle eko lori imototo agbegbe ti ko awon metala ti o ti so ri afara irinse fo opopona marose ni ilu eko di ile lana ode oni minister tin ri si oro agbegbe ati omi ni ipinle eko eni tokun bo wahab ni o so eleyi di mimo lori itakun ayelujara re o tesiwaju wipe won yo jiya ese na nitori afara yi ki se ibugbe fun enikeni oro yi ni awon eniyan tin fi erongba won si lori itakun ayelujara titi di asiko yi ni number elekefa ilu moka osere mesi aigbe adeoti ti lo itakun ayelujara re lati ki omo re ku ayeye orikadun bi o ti pe odun metalelogun ilu moka osere na fi aworan omo na si ori itakun ayelujara nigba ti o se adura abo ati aseyori fun omo na eyi ni awon ololufe re tin ba ki omo na ku ojo ibi pelu gbolohun adura ti won si n kan sara si ewa re ni number elekeje ilu moka osere wu mi tori ola ti lo itakun ayelujara re lati ki ara re ku ayeye orikadun nigba ti o kan sara si ara re lori ise takuntakun ti o tin se latẹyinwa titi di asiko yi ti o si wipe atelewo ohun ko tan ohun je nitori ise owo re pe o tesiwaju lati fi idunu re han si abala ti o ba irin ajo re de bakan na ni o fi asiko na ran awon ololufe re leti lori sinema ti o n sise le lori ti o pe ni Queen Latifah ti yoo wo sinema ni ojo 27 osu kesan odun ti a wa yi eyi ni awon ololufe re tin ki ku ayeye ojo ibi ti won si n kan sara si ise re oni ju bayi lo fun abala iroyin lerefe latori ero ayelujara root olajide ni oniroyin yin o dabo